Leaders Apostolic Church. Odi Ajayi lati Marawa ni 1981-82. Gbogbo ara wa ni kekeke. Gbogbo ẹ̀dà tí mo bá ti ń kúrò kábíyèsí yìí. Ohun tí mo máa sọ fún àwọn ènìyàn náà ni wípé ó láti rí bẹ̀. Nígbà tí wọ́n darapọ̀ mọ́ ìjọ yìí ní 1981-82 yìí, mo jẹ́ akínrere ìjọ yẹn. Number one. All right, I have two people already. I need four more people to go. Lara, ọmọ náà. Pẹ̀lú àwọn olóyè. Àtàwọn olóyè. All right, sir. But I need a representative. Jẹ́ lára àwọn kábíyèsí bákan náà tí wọ́n jẹ́ ọ̀rẹ́ kábíyèsí. Please, just six of us to say something great about kábíyèsí. Before we move on, please, don't you can see. And to come out and say something about Kabezi. And let me make you see. Your celebrating sister's birthday. So I need six people. We are Nick Olara, one of our students. I want to go to the secondary school. I want to go to the special institution. Àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ kábíyèsí. Àwọn tí wọ́n jẹ́ ará ìlú kábíyèsí. Ó jẹ́ ẹnìkan tó ní ìlú gbogbo. Àwọn fọ́tò tí ó jẹ́ àárín ìlú ètò àárín. Àti ará ìlú. Kódà nínú àwọn nǹkan mèremère tí a ṣe fún wa ní ìdí. Àpawọ́dé ẹni tí ó ṣe é fọkàn tán kìí ṣe ẹni tí bá ní sọ̀rọ̀ káì bá bẹ́ẹ̀ ná. Bàbá wa jẹ́ aláàánú mẹ̀kúnnù nípa ká náwó, nípa ká nára, nípa ká kó èèyàn mọ́ra, nípa ká ṣe ọ̀yàyà láàlú. Bàbá wa kọ̀ fi yìí lọ́ sì fi dè wá èyí tí ò tí ì ṣẹlẹ̀ rí látìgbà tí a ti ń jẹ ọba ìlú wa. Adúpẹ́ lọ́wọ́ wa. Bàbá wa jẹ́ ẹni tó. Ó ti ní Ìbàdàn North Federal Constituency. Àwọn náà fẹ́ sọ ọkàn nípa kábíyèsí láàrin ìṣẹ́jú kan sí méjì. Honourable Akinremi Jagaba place. West Honourable Akinremi Jagaba representing Ibadan North Federal Constituency.